ó wá délé Alábíkẹ́ oyin kan sọlá sọ ń bẹ nílé ní àbúrò òde Adéọlá o dákun mọ́ bọ́ lọ́dọ̀ mi gangan ni Bólúwá ti fi àti Zainab ọ̀rẹ́ rẹ̀ lónìí kí ọbí ológun ẹrú wọ́n ní kí ọbí oníwọ̀n fa ọgbọ̀n wọ́n ní kí ọ kí n gẹ ọbí ọba ládéládé àbí kí á dé o mẹ́gbẹ́ níní sọ́jọ́ bí rẹ̀ o èní ní sọ́jọ́ bí rẹ̀ mi pé Zainab àti Bólúwá ti fẹ́ ní sọ fún ọ pé kó pẹ́ láyé wọ́n ní ògbóbólú gbogbo tèrè gbọ́ wọ́n ní ògbóbólú gbogbo tèrè gbọ́ àmọ́ kí gbogbo ẹ̀yẹ lórí ìtẹ́pẹ́rí lọ́lọ́gún jí ọ́ wọ́n ní ọmọ ní fọdún èyí sàṣẹmọ lórúkọ lọ́rọ̀ ọba ni mo ní kó má dàgbà sínú owó kó má dàgbà sínú ọlá o mi pé Àbíkẹ́ Adé o mi pé ọmọ kan bí Ẹgbà Àgbèjì ọmọ ló kúkú ṣe apọ́nbípò rẹ̀ o apọ́nbípò rẹ̀ rẹwà lóbìnrin mi pé wọ́n ló ní bàdé lẹ́kẹ́ àní ìwọlẹ́lẹ́sẹ̀ oge oyin Kọ́sọ́lá o mi pé rẹwà lóbìnrin ló kúkú ṣe ìwọlẹ̀ ni ọkùnrin kò lọ́nà tó káwọ́ lórí oníwò bẹ́ yóò bá jẹ́yẹ ni ó sì gbọ́dọ̀ jalè ẹni ni mi pé olóríire l'Àbíkẹ́ o ó wá délé bàbá tó gbé ọlọ́mọ gangan ni ilé Ẹ̀gbá o mi gbé ọlọ́mọ Ẹ̀gbá Olúgbọ́njọ́ bí o mi gbé ọlọ́mọ tẹ́tí mú mi kíkan ni Ẹ̀gbá ọmọ yúnmùyúnmù lóró òkùnkùn ké Ẹ̀gbá tí ń fọlá jẹ wọ́n wù ọmọ onísàbí ọmọ gbòǹgbò àkàlà ọmọ erin jogún ọlá o ìwọ ló ṣílẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n poríkì bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ oríṣi ogun lójú ogun ọmọ gbòǹgbò àkàlà Ẹ̀gbá tó ní báyìí sí o ìwọ ló ní bá wà ní tẹ̀yìn mi pé bí kan bá ní báyìí sí ìkejì á ní bá wà náà ni mi pé ìwọ lẹ̀gbọ́n ọmọ òru là ń ṣe ká èèyàn bá ṣerú ẹ̀ lọ Sunday bàbá yín onítọ̀hún ò ní faraare lọ ilé Ẹ̀gbá ọmọ yúnmùyúnmù lóró òkùnkùn ké oyin Kọ́sọ́lá o mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe Mẹ́kà ni wọ́n ṣe lóde Ẹ̀gbá ńlá ké wọ́n gàràfà Mẹ́kà òkè Olúmọ ni wọ́n gùn lélé àwọn bàbá tó gbé bí Olúmọ gangan ni àní wọ́n mú mi sẹ́mi Mẹ́kà ẹ̀yìn mọ̀dọ̀ Ògún lóde Ẹ̀gbá nígbà níṣẹ́lẹ̀ ọmọ yúnmù lóró òkùnkùn ké níṣẹ́lẹ̀ bàbá tó gbé bí Olúmọ gangan ni mo pe happy birthday to you Àbíkẹ́ Adé o happy birthday to you mi pé long life and prosperity ǹjẹ́ tán bá níta ní kọrin ewé sí ọ̀lẹ́ ti látẹ̀ẹ̀kan Àṣàbí Akewi lèmi ń jẹ́ o.